only composer, singer of Mola Agbayeja, that trending Yoruba dialect music that has gone viral. Baba, ẹ káàbọ̀ sí orí program yìí lẹ́ẹ̀kan sí ẹ ṣe gidi gan sáà tí ẹ tiẹ̀ fún wa ní time yẹn láti àárọ̀ kánjú tó dàbí ẹni pé ẹ kò mọ̀ọ́mọ̀ kí èmi yẹ wa sí ilé pátápátá. Ó padà lórí ọmọ ó padà dẹni tán wá rí fún jẹ́ kí n lá àgbáyé já kí o jẹ́ wo bí tá a wà sọ̀rọ̀ ẹ ṣe ọba gbọ́dọ̀ tó bí òun. omi débi tí ràn mí Alright baba, kí n lá nǹkan ni mo fẹ́ béèrè tí mo lè fẹ́ kẹ́ ẹ jọ tí ó fẹ́ bá mi tò mọ́lẹ̀ sí kẹ́ ẹ bá mi ṣàlàyé dáadáa. Lóòótọ́ ayé mọ̀ wípé wọ́n làgbáyé já orin tó ti rinlẹ̀ tó yẹ pé Ìgbò gan kọ́ àwọn Haúsá gan kọ́ ta ni ò fẹ́ làgbáyé já sí rere. Wọ́n dẹ̀ mọ̀ wípé ẹnìkan ló kọ́ orin yẹn ò lálẹ́ òun bì kan ọ̀dọ̀ ẹ̀kan ló ti jáde tó jẹ́ pé ìgbà tí mo interview pẹ̀lú Jare Melody àwọn kan wà so surprise pé wow so ọ̀dọ̀ yín ni iṣẹ́ yẹn ti jáde wá yíyá ó tí wọ́n fẹ́ béèrè náà ni wípé ògo máa ń gbé ògo ni ni ògo máa ń gbé ògo sára ni kí lẹ nílò gẹ́gẹ́ bí originator composer owner of Wọ́n Làgbáyéjá kí làwọn nǹkan tẹ́ nílò lórí àwọn fans yín àwọn nǹkan tí ẹ expect kí wọ́n ṣe fún yín àti every gospel music association on earth àtàwọn tó ń listen sí orin yín tó ń listen sí gospel music tí orin yín Wọ́n Làgbáyéjá ẹ̀ tó ti ṣe yánú àbí kejì nínú ayé wọn kí nìkan tí ẹ expect láti ọwọ́ wọn sí Ọlá Jésù gospel music. Pẹ̀lú orin tí wọ́n ṣe because ìgbà mi ti máa ń kú it's not easy for somebody to use their data to check what's in the Olúwa jọ̀wọ́ o. You don't understand. Wọ́n sì fẹ́ ìrànlọ́wọ́ wọn sí in aspect spiritual and physical. You understand? When I'm talking about spiritual and physical, I mean the financial things, financial aspect, you understand? I really Ó padà di prime minister o. Ẹ̀mí mímọ́ fún mi lésì ayọ̀ mi. Yeah. ìgbà míì Ẹ̀mí mímọ́ fún mi lésì ayọ̀ mi. Má jẹ́ kó pẹ́, má jẹ́ kó pẹ́ ọ̀gá ọlọ́run ayọ̀ mi mọ́. Ẹ̀mí mímọ́ fún mi lésì ayọ̀ mi. Ingredient tí mo fẹ́ ṣe ìlú rẹ̀ mọ̀ dá. kò sí kò tó fẹ́ mú jáde náà yóò rẹ̀ sàn. but well mo mọ lọ́jà mo ní owó tí mo fẹ́ fi dáná before I can start cooking mo ti mọ àwọn nǹkan tí mo nílò láti fi ṣe nǹkan yẹn máa ti máa jiná before kí n tó ṣe gbogbo ẹ̀ pé mo ní material ilé there. wa ilé wa bá ti You lọ understand? sí wọn fẹ́ jẹ tán ló kúya. Okay now mo fẹ́ kọrin náà we are talking about gbogbo ya fídíò tí mo fẹ́ yà tàbá fẹ́ ya fídíò ní standard rate a lè má sọ̀rọ̀ máa fẹ́ ya fídíò ká máa sọ̀rọ̀ tó lè sọ̀rọ̀. No, I'm talking about standard video. Táwọn èèyàn máa sọ pé wow this is a good thing. You understand? Shey you get the materials I need owó ni. Now nígbà tí mo fi wẹ̀ I'm just saying this thing tí mo fi wẹ̀ we are talking about 400 pounds just one video Video ẹyọ I'm telling you. nínú gbogbo track ẹ̀ I'm fún telling you because now ká sọ̀rọ̀ àwọn ọ̀tàfẹ́lò ọ̀dẹ̀ tí mo promo you understand okay ká wá sọ àwọn aspects tí mo fẹ́ lò ó wù mí láti lò kíkan ẹ̀ lè wà very mature ó lè wà very presentable to anybody you understand so now nígbà táwa sọ yìí sì pé bóyá mo ti ní 10 naira mo ti ní 200 naira dé you understand àwọn Yorùbá sọ pé ọmọ tó bá ní apá ni àwọn òbí ẹ̀ bẹ́ẹ̀ máa ń gbé you understand now kí èmi náà tó lè sọ pé mo fẹ́ sọ fún àwọn pé fb èmi náà ti láwọn plans already now plans mo ní yẹn is not enough because if I start it's not what you can finish kò ṣe nǹkan tó lè parí continuous job you understand tí ayérayé lè máa ṣe lọ. so now I really want to get my fans and the people they are
me right now. You understand? Don't wò mí báyìí, don't wò mí nínú oko, wọ́n dẹ̀ gbọ́rọ̀ tí mo sọ Bọ́lá Jésù artist. I beg you, I need your help. Not for only money. Because ìgbà mi wà, owó kọ́ ló ń ṣe gbogbo ń gbà mí o. Ojú àmà àti owó ìyá fún mi. àbí kó wà kó lu ẹ̀ tó lọ náà sí wrong game. We need your advice, we need your prayer, and then we need your money. Your advice, prayer, and your money. Please, you know, how come somebody will call you to a show and give you 3,000, say no to pay. Give you 4,000, give you 5,000. You don't understand. The reason this thing is happening, we are not blame them. Àwọn tó ń fún wa lówó yẹn náà blame wọn tó bá wà wọ́n á ṣe. You don't understand. But ẹlòmíì dẹ̀ fi ń ṣe kà. Ẹlòmíì dẹ̀ fi ń ṣe wickedness. Bí ẹja fún yàrá yóò gbà á. Ta ló mọ̀ gan? Ìbọn máa wá ní. And ọmọ yìí yẹn nǹkan kan ló ń jẹ́ kẹ́yìn náà máa pè é nítorí pé kò dúró lójú kan náà. Ó ń move forward ni. Kò dẹ̀ move forward by mouth. You don't understand. So I am begging you people, please, I need your help. You understand? The reason I was saying please because if it has ṣiṣẹ́ sí ta fẹ́ jẹ́ ń bẹ̀ we must beg. So we need your help. Please. And then the second thing is this. Music is not only me that need help. I mean, àwọn gospel artists tó yẹ pé they are very genuine artists. They are focused. So talented. You understand? When I'm talking about they are so commit. Wọ́n wà very very commit nínú ẹ̀mí Ọlọ́run. Tí wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ nínú Ọlọ́run ní òtítọ́. But there's no help. There's no help. Kò sí bó ṣe fẹ́ rìnà lọ́wọ́. They are just singing for nothing. So wọ́n ti àwọn míì wà tó yẹ pé nínú bí wọ́n yẹn ń kọrin tí wọ́n ń kọ́ lóòtítọ́ àti lódodo nítorí pé kò sí ìrànlọ́wọ́ fún wọn ẹlòmíì ti padà sínú ibi tí ó yẹ kó padà sí. Padà sínú orin ayé. Ẹlòmíì ti lọ kọrin club. Ẹlòmíì ti wà club as a gospel artist. That is encouragement. Kò sí encouragement. Ẹ tún wá wò ó, I'm sorry to say, púpọ̀ náà àwọn pásítọ̀ yìí wọ́n prefer kí wọ́n fún upcoming artist tó lè kọrin láti àárọ̀ di ilẹ̀ ṣú wọ́n fún 3,000. Eléyìí tí ó ti wá wà ní top tí wọ́n fi 1 million naira pé kó kọrin 1 hour. Brother, to come let me call you to ask you. Ṣẹ́rí nínú ọ̀rọ̀ yẹn kò sẹ́ni tí òbí gbogbo ń jáde. Gbogbo wa náà la máa dìde. Gbogbo wa náà la máa dókè. Tá a bá dókè tán, gbogbo wa la gbàdúrà ká wálẹ̀. Àwa táwọn àlókè inú tó ń fi 2 million kù, wọ́n ṣiṣẹ́ níbẹ̀ nìkan. They are not just collect money. You understand? But when we are trying to sing, we are not song pé discourage anybody wọn. But when we are trying to sing ni pé kàn help àwa náà ká wà nílẹ̀. Láti ra ẹ̀. Wọ́n gbé àwa náà dìde. Wọ́n ṣe ìkòkò fún àwa náà. Káwa náà lè ní courage nínú iṣẹ́ tá à ń ṣe. Inú there is nígbé ìbùkún, ìdùnnú, ayọ̀, ìgbédìde wà bẹ́ẹ̀. Kó má jẹ́ ká máa rí bẹ́ẹ̀ ni pé this thing is business. Tó bá ti come to business, kò ní sí èrè lọ́dọ̀ Ọlọ́run mọ́. You don't know. Kò ní sí ìbùkún láti ọ̀dọ̀ Ọlọ́run mọ́ because focus wa ni pé we want to gain word. We are not gain kingdom of God again. Jèrè fún ìjọba ọ̀run mọ́. À ń jèrè fún ayé àti àpò. Àti àpò wa là ń jèrè. But tá bá ti rí èèyàn tó ń support wa ní spiritual and financial and physical spiritual ó máa rọ̀ wá lọ́rùn láti lè fi ọkàn kan ṣe fún Ọlọ́run wípé Olúwa là ń bá yìí rẹ̀. Ẹ jẹ́ ká wo màmá Bọ́lá rẹ̀ that woman stand láti lẹ̀ màmá yẹn ṣe títí tó fi ṣe di ibi tó wà yìí a dẹ̀ gbàdúrà lórúkọ Jésù pé màmá yẹn fún ọ ní ṣìṣe lórúkọ Jésù. The woman is still àwọn bíi bàbá òjò ajé àwọn bàbá yẹn àwọn màmá yẹn wọ́n bàbá yẹ wá àwọn bàbá yẹn sì wà nínú Kristi they are not wọn jáde sínú entertainment they are working for God they are not working for worldly wọn ṣiṣẹ́ fún ayé wọ́n ṣiṣẹ́ fún Kristi nǹkan táwọn náà fẹ́ ṣe nìyẹn but because we don't see people so ẹ wo àwọn bàbá bàbá Akàndélédè àwọn bàbá wa prophet Akàndélédè bàbá Lọlá ẹ wo bó ṣe báàkì àwọn olórin ìgbà yẹn wọ́n fún wọn ní tó ń gbé oúnjẹ ẹ̀mí. Wọ́n dẹ̀ mú wọn rìn wọ́n dẹ̀ ń sọ́pọ̀tì wọn. But nowadays wọ́n lò wọ́n jù sílẹ̀. Ó ti yín. Wọ́n lò wọ́n kán gbé wọn jù lẹ̀. Life ta wà ń sìn táwọn pásítọ̀ yẹn tó máa I'm so sorry to say that tó máa ti lò wá fún sọjí kan tó máa ti rí pé they are not gain crowd the way they want it. Wọ́n ti believe
pèrè báyìí no encourage àwa náà. tó bá dẹ̀ yá wọn á ní pé gospel àti àwọn ọmọ adé ní o ti ń Ó ṣègbéraga ti báyìí. so they need to help us we are begging you please support you in that aspect please. òun náà ni gbogbo àwọn fáǹsì wa ti ń gbọ́ fáǹsì ń gbọ́ because gospel artist ò lè dá dúró ìjọ lórí ìjọ náà ni wọn lè kọrin club wọn lè ní bá bilẹ̀ rí kẹrí gospel tó ń kọrin níbi olókùú ọ̀sùn ló bá débẹ̀ ibi tá a pè sí kọ́ yẹn àwọn tó lè kọrin olókùú àwọn oníjùjú ni àwọn ni gbogbo eléré gospel artist láti ṣiṣẹ́ ìyìn rere ni láti wàásù ìyìn rere ni ṣùgbọ́n àtìlẹ́yìn ẹ̀yin ènìyàn àti àwọn ìránṣẹ́ Ọlọ́run tó ń pè wọ́n sí program tó ń ṣe kíníkan ìsí àtìlẹ́yìn àwọn yìí náà òun ló máa mú kí àwọn náà kán rówó lọ sí studio kán rówó ya fídíò because bí wọ́n bá ṣe ń wà current ní gbogbo ìgbà lẹ́yìn náà ṣe máa rí wọn lò fún iṣẹ́ ìjèrè ọkàn àti ìrere yìí Ọlọ́run á dẹ̀ ṣe kí ni arànwó wa lọ́wọ́ Ọlá Jésù music mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ yín bàbá mi ò lè yé má béèrè nǹkan màá máa béèrè nǹkan náà ni. àwa náà dẹ̀ máa dáná. All right. Lẹ́yìn wọn là àgbáyé já because wọn là àgbáyé já wọn là àgbá ló ṣá lọ tó lọ́gán àmọ́ tó fà á number one tó fà á ni wípé ìjìnlẹ̀ níran ìjìnlẹ̀ lórí yẹn bá dé number two ni wípé gbogbo owó tẹ ní àti ẹ̀fọ́ tẹ nílẹ̀ kó lórí orin yẹn ń gbà yẹn gbogbo àti sponsor fi bẹ́ẹ̀ sí lórí àwọn yòókù kò jẹ́ kí àwọn yòókù náà ṣe kí ni ká tètè gbọ́ wọn lẹ́yìn wọn làgbáyé já àwọn orin wo ló tún wà nínú first album or ẹ bá mú kan nínú first album kẹ́ẹ̀kọ́ ṣókí kẹ́ẹ̀ bá mú kan nínú second album kẹ́ẹ̀kọ́ ṣókí kí ayé túmọ̀ wípé nǹkan kù sí bẹ́ẹ̀ tó yẹ káyé gbọ́ yàtọ̀ sí wọn tún làgbáyé já yẹn. Ó ní fàánú ṣe mí lógo lórílẹ̀‐èdè fàánú sọ mí dènìyàn bàbá fàánú ṣe mí lógo lórílẹ̀‐èdè fàánú sọ mí dènìyàn bàbá àánú ṣògo lórí ìtẹ́ ìdájọ́ àánú pọ̀ lọ́dọ̀ rẹ̀ o bàbá àánú nìkan ló lè sọ wá dènìyàn fàánú bẹ ayé wa o kó tó lọ. Dáàlú second first album nínú first album ìyẹn fàánú ṣe mí lógo fàánú yẹn ṣe mí lógo is there orin yẹn dẹ and the music going kí sọ pé ó lọ ní ọ̀nà agbára because the inspiration if you can lis ten to that music ó ju ìwọ̀n làgbáyé já fàánú ṣe mí lógo but because kọ́lọ̀ ṣàánú mi. wọn làgbáyé já yẹn self declaration ni yes fàánú ṣe mí lógo yẹn à ń bẹ Ọlọ́run ni pé ṣe mí lógo pẹ̀lú àánú rẹ̀ mẹ́sẹ̀gì inú ẹ̀ ní ó kí. and the new album the second album there was one there very bad I love that music. má jẹ mọ̀ bànújẹ́ ó kéré ó tóbi má jẹ lẹ́rẹ̀ kí ó ṣètì ká àbámọ̀ bọ́nú má jẹ mọ̀ bànújẹ́ lórí ayé mi ò bàbá ṣàánú mi má jẹ mọ̀ bànújẹ́ lórí ohun gbogbo. máa jẹ ẹjẹ àjọ pé ẹjọ. má jẹ mọ̀ bànújẹ́ kéré ó tóbi Ọlọ́run má jẹ lẹ́rẹ̀ kí ó ṣètì ká àbámọ̀ bọ́nú má jẹ mọ̀ bànújẹ́ lórí ayé mi ò bàbá ṣàánú mi má jẹ mọ̀ bànújẹ́ lórí ohun gbogbo. ṣàánú mi má jẹ mọ̀ bànújẹ́ lórí ohun gbogbo. Ọlọ́run orin tiwa so much arrange jù láti second album nìyẹn bàbá no mo tún ọ̀pá breakthrough ní second album yẹn wà ó máa wà loaded gidi gan breakthrough ó sì wà on very soon ẹ máa tún máa gbọ́ breakthrough yẹn lórí Boomplay ẹ máa tún máa rí download ní orí àwọn website kọ̀ọ̀kan tí a máa upload rẹ̀ sí very soon láìpẹ́ láì jìnnà because Ọlá Jésù crew they are really moving it up in a big way láti jẹ́ kẹ́yìn fans wọn kẹ́ ní access sí àwọn clips wọn àwọn project wọn tí wọ́n ti ní nílẹ̀ ẹ máa bẹ̀rẹ̀ sí ní rí download ní many websites ẹ máa rí lórí Boomplay and so many streaming sites ẹ máa rí lórí kí ló kọ app yìí very sorry ẹ rán mi létí ẹ rí lórí Audiomack ẹ rí lórí àwọn other website ẹ ti lè rí download láìpẹ́ láì jìnnà kò ní pẹ́ kò ní jìnnà then ẹ jọ̀ọ́ ẹ dákẹ́ máa follow wọn lórí YouTube Ọlá Jésù TV ẹ follow wọn níbẹ̀
àwọn oríṣiríṣi iṣẹ́ wọn ó máa mú bẹ́ẹ̀ fún ẹ̀yin fans wọn ní tòótọ́ àwọn BBG artists náà tán ti mingle pẹ̀lú Dare Melody and many others ẹ rí wọn ní orí YouTube channel wọn kéde follow wọn ní orí page wọn ní Facebook Ọlá Jésù gospel band entertainment ní orí page wọn Ọlọ́run á ṣe ìyanu fún gbogbo wa Ọlọ́run tó ti gbé àwọn náà débì àwọn artist tó sì tún wà nílẹ̀ sí ibi tí àwọn wà tí wọ́n tún wo àwọn náà pé ọjọ́ kìíní náà dàbí Ọlá Jésù Ọlọ́run á ṣe kí ni á gbé àwọn náà dépò yẹn àwọn táwọn náà dẹ̀ ń wò níwájú lágbára Ọlọ́run á ṣe kí ni á gbé àwọn náà débẹ̀ Ọlá Jésù kí ni because àwọn fans yín lè fẹ́ mọ̀ wípé ọ̀gbẹ́ni oní ọlọ́pàá bàbá òun ojú ẹ̀ ló dẹ̀ lébi ojú sójà yìí ibi kan bẹ̀rù yìí nípa rẹ̀ ibi kan bẹ̀rù pé tí bàbá yìí ò ní lù mí ilẹ̀ ní bá sọ tí ẹ kì í sọ. Alright baba, as an artist as CEO Ọlá Jésù Music kí ni kò tí àwọn fans yín lè ṣe fún yín tó lè bí yín nínú tó lè mú kẹ́ ẹ fara ya pé ìní bá yín ṣe mọ́ ìní ìdíjọ yín mọ́ ìní dá yín náà tẹ́ bá pè mí mọ́ sósòsò kí ni tí wọ́n lè ṣe tó lè bí yín nínú. kò sí arẹ́mọ́jà kò sí lórí ayé láti gbé lórí ayé náà láti gbé wọ́n lè gbé arẹ́mọ́jà kò sí ilé ayé láti gbé ọgbọ́n ilé ayé náà láti gbé sí. ẹ mọ̀ pé ilé ayé dà wà kò sí béèyàn ṣe máa rìn tó ní ìròyìn possible kò lè sí béèyàn ṣe máa rìn ọ̀rẹ́ níbi máa rìn tí wọ́n ní fẹ́ ní àwọn àtẹnugan jà. so now àwọn ọ̀rẹ́ wa ni àwọn fẹ́ rí fún wa àwa náà fẹ́ dára wọn kò sí nǹkan tó fẹ́ mú wa jà kò dẹ̀ sí bí àṣìṣe bá wà kájọ ṣàtúnṣe náà ṣe understand me sir so I believe in something pé tí Ọlọ́run bá ń bẹ láàyè a ní dàrú a ò sì ní dànù. All right, thank you so much. We are rounding this program up, but this will not be the last because constantly Yahweh Based TV, I'm our visit Ọlá Jésù constantly. And then Mama go series because in Nigeria you say something lọ́jọ́ kan o, ó máa jẹ́ nǹkan tẹ́ Mama go new things ní ojoojúmọ́. Ibi tá lè bá dé ní lónìí. Àti fẹ́ kẹ́ máa follow wa dáadáa gẹ́gẹ́ bá ìsọ̀lẹ̀ kan. Ẹ máa follow Ọlá Jésù ní Ọlá Jésù TV YouTube channel, Ọlá Jésù Instagram, Ọlá Jésù Gospel Band Entertainment ní orí Facebook page. Láìpẹ́ láì jìnnà tẹ́ bá ti follow àwọn program ẹ máa tún rí more other update. Ẹ lè follow wọn lórí email, ẹ lè email wọn sí olajesumusic1@gmail.com. So Ọlọ́run á ràn wá lọ́wọ́. Thank you so much, Baba. I really appreciate it video. Blow tẹ́lẹ̀ fẹ́ gbá mi lẹ́ẹ̀kan. Kẹ fọ́ mi ẹ tún fẹ́ dápẹ́lẹ̀ tó wà bẹ́ẹ̀ yìí. Ẹ àjọ mẹ̀kẹ́ yóò náà ẹ má wọrí àjọ mẹ̀kẹ́. Lélẹ̀ yóò dá. ẹ mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ yìí pé táwa ìgbà míì wà tí yìí máa wò ní fún rẹ́rìn jáde à ń parọ́ fúnra wa. Bẹ́ẹ̀ni. Bọ̀ tó máa dúró àwọn kùn jáde. àwọn ìyàdí aṣòótọ́ fúnra wa. Eléyìí láti wọ́n ṣe látàárọ̀ yìí kan. All right, thank you so much. We are best of friends, and God will bless everyone watching us.